نستعين اهدنا الصراط المستقيم صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين آمين. àwọn èèyàn mi bàbá ní àwọn èèyàn wa àwọn èèyàn mi bàbá ní àwọn èèyàn wọn táàjọ ń gbéra ńlé táàjọ ń gbéra lé wá síbi tafsiri táàjọ wá ní ilẹ̀ fírì àwọn ni wọ́n lẹ̀ bí o wọ́n ní àwọn ni wọ́n lẹ̀ bí o àfi kẹ́ kọ́lọ́hún ó fi rí jì wọ́n. àwọn lè ní wọ́n àmì lédè ní wọ́n wàláhì mùsùlùmí bàbá ní àwọn sùn ní o aago márùn-ún kọjá wọ́n ní aago márùn-ún wá kọjá kí àfa Abdulrazak tó kí wọ àwọn àbá àwọn ọ̀rọ̀ bí ṣèpínlẹ̀ tó wá wọlé ìmúra pàápàá ìmúra àgbàlagbà yá ńgbà mo wo aago nísìn bàbá nígbà táwọn wá aago ibi tá a bá dé lẹ́yìn ibi tá a bá dé àdéhùn sì ń bẹ láàrin wa àdéhùn sí wà láàrin wa kódà ó lè mọ ju àyà kan lọ táàtù bàbá ní ó lè má ju áyà kan lọ táàtù tí ó mú déédéé àsìkò tá a sùn ká máa dìde yóò fi ṣe déédéé àdìgbò tá a mú ṣe alámọ̀ṣe ọlọ́run kó kún yín o lọ́nà kókó wa kó kún èmi náà kókó wa báyìí lọ kókó ní bọ́tàdé kókó ẹni tí ọlọ́run ò sọ ẹni tọ́lọ́mọ̀ ọ̀ṣọ́ ọlọ́mọdé á sọ ọlọ́run mọ́sà ṣe àforíjì fún wa ọlọ́run kó tó wa sọ́nà áyà kejìlélí ogún tá a kà lánàá bàbá ní áyà kejìlélógún tá a kà lánàá nínú láti ti sáà ó gbà wá lásìkò púpọ̀ ọlọ́gbà lásìkò púpọ̀ bẹ́ẹ̀ náà lélẹ́yìí ẹgbẹ́ náà lélẹ́yìn náà àmọ́ áyà àtàkọ́kọ́ yìí àmọ́ áyà àkọ́kọ́ yìí ó ṣe pẹ́rẹ́ ọ̀sẹ̀ pẹ́rẹ́ áyà ẹlẹ́ẹ̀kejì wọ́n ní áyà ẹlẹ́ẹ̀kejì tó bá di lọ́la bàbá di lọ́la lágbára ọlọ́run bàbá ní lágbára ọlọ́run á wàásù méjèèjì pọ̀ àwọn àṣọ méjèèjì pọ̀ bẹ́lẹ̀ yìí ti wá lólè ti wá والمحصنات من النساء والمحصنات من النساء إلا ما ملكت أيمانكم كتاب الله عليكم وأحل لكم ما وراء ذلكم أن تبتغوا بأموالكم محسنين غير مسافرين وما استمتعتم به منهن فآتوهن أجورهن فريضة ولا جناح عليكم فيما تراضيتم به من بعد الفريضة إن الله كان عليما حكيما. والمحسنات من النساء ẹ̀yin fẹ́yàwó fún yẹ fẹ́yàwó bàbá ní ẹ̀yin fẹ́yàwó ọlọ́run ń kìlọ̀ fún yín níyìí ọlọ́run ń kìlọ̀ fún yín ní àyín abilékọ obìnrin tó wà nílé ọkọ ẹ má fẹ́ ń tá a sì kúndùn lọ́dọ̀ wa níyìí àwọn ìyàwó ilé níbì kan òun ní wù wá tágbé lọ kóòtù pàfẹ́ mọ́ nígbà tá a bá kọ̀ ọ́ tẹ́nìkan sì lówó òun sẹ́ni tó fẹ́ ṣé òun lójú lẹ̀ òun ò fẹ́ mọ́ ni àbí ìfẹ́ inú tiẹ̀ ìsìnà wọ̀ bíà ojú kòkòrò. tẹ́ni ọ̀fẹ́ lọ́lọ́wọ́ ọ̀fẹ́ mọ́tòjú lẹ̀ ni àbójú kòkòrò ìsìnà ìjàrábà ó lè nígbà lára tiẹ̀ ojú kòkòrò òun ló
lójú ọ̀gá rẹ̀. ṣé kókó tàdá yàtọ̀ síra wọn ni. Bàbá ní tí kókó tàdá yàtọ̀ síra wọn ni. síbẹ̀ nu kì í bọ̀ kó sì yọ ní tiẹ̀. Bàbá àgbàlagbà wọn ní ṣé kí wọ́n yọ yìí náà ó fẹ́ dákun jára tọ́ka wọn dáadáa. ẹ bẹ̀rù Ọlọ́run. Ẹ bẹ̀rù Ọlọ́run o. obìnrin tó wà nílé ọkọ. Obìnrin tó wà nílé ọkọ. ẹ má dán wò wípé ẹ fẹ́. Ẹ má dán wò bẹ́ẹ̀ fẹ́. àṣẹ Ọlọ́run ni. Àṣẹ Ọlọ́run ni. tó àkúdùn rẹ̀ lọ́dọ̀ wa níyì. Àkúdùn rẹ̀ níyì. Ọlọ́run dákun kó tọ́ wa sọ́nà. Ògidì ẹ̀sẹ̀ tá à ń tẹ̀ níyì kájáwọ́ bẹ́ẹ̀. إلا ما ملكت أيمانكم. àwọn tí ipa yín bá ká. Àwọn tí ipa yín bá ká náà wò. àwọn apá ọ̀tún yín. Àwọn apá ọ̀tún yín. lóbìnrin. ẹ lè fẹ́ wọn. àárín yìí ó dàbí ẹni kó lọ. Bàbá ní àárín yìí dàbí ẹni kó lọ. àwọn tàkọ́kọ́ tà ń wí yìí. Àwọn tàkọ́kọ́ tà ń wí yìí. àwọn obìnrin dáadáa. Àwọn obìnrin dáadáa. tí wọ́n jẹ́ mùmínì òdodo. Wọ́n jẹ́ mùmínì òdodo. tí wọ́n gbà fọ́lọ́run tí wọ́n gbọ́ fànẹ́bí. Wọ́n gbà fọ́lọ́run bàbá ànẹ́bí. tí wọ́n sì ń kírun déédéé. Wọ́n ń kírun déédéé. àwọn ni mọ́kànsánà àti tọ́lọ́run bá. Àwọn mọ́kànsánà àti tọ́lọ́run bá wí. àmọ́ ojú kòkòrò rẹ. Ojú kòkòrò rẹ. nítorí bọ́lọ́run ti ṣe dá ọ. Gẹ́gẹ́ bí Ọlọ́run ṣe dá ọ. èyí tó o ní òtún ọ. Èyí tó o ní òtún ọ. má jẹ́ ká délébò owó ọ. Má jẹ́ délébò owó ọkọ̀ máa ń gbé sọ́dẹ̀ èyí tẹ́ nìkan. èyí tí ó tó lè sọ́ọ̀fù pírọ́blẹ́mù rẹ. Èyí tó lè sọ́ọ̀fù pírọ́blẹ́mù rẹ. òun ni ẹrúbìnrin. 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 Ẹrúbìnrin tó àlákàtẹ́. níjọ́hun àná. Níjọ́hun àná. àwọn máa lẹ́rú. Wọ́n lẹ́rú. èyí tójú rí ó fi máa hàn síyàwó Ìyàwó. tó sì jíyàn dáadáa tó lẹ́sìn. Tó jẹ́ ìyàn dáadáa tó lẹ́sìn. ẹrú náà ń bẹnu àwọn ẹrú. Ń bẹnu àwọn ẹrú. ẹrúbìnrin. Ẹrúbìnrin. tóun náà lẹ́sìn. Tóun náà lẹ́sìn. tó níwà. Tó níwà. tó ní gbogbo nǹkan. Tó ní gbogbo nǹkan. lẹ́yìn ìwà tó ní. Lẹ́yìn ìwà tó ní. ó tún lẹ́wà. Ó tún ní ẹwà. kódà bóyá ẹwà rẹ̀ ju tẹni tó fẹ́ yìí lọ. Kódà ẹwà rẹ̀ lè tún ju èyí tó máa ń lójú rẹ̀ máa wọ̀n wọ̀n sí lọ. kó o wá kọnu sírú ẹni òun kó o ló fẹ́. Ọkọ̀ ní sínú ẹrú nìkan lọ́fẹ̀ẹ́. ó mọ̀ dùn mọ́ lọ́hùn. Ó dùn mọ́ lọ́hùn ju kọ́ ọgbà ìyàwó lọ. كتاب الله عليكم. ẹ̀rí tí mo sọ fẹ́rẹ̀ yìí. Àwa ní táwọn sọ fẹ́rẹ̀ yìí. àṣẹ Ọlọ́run ni o. Àṣẹ Ọlọ́run ni o. ẹni tójú rẹ̀ bá wà níbi ìyàwó oníyàwó. Tójú rẹ̀ bá wà bí ìyàwó níyàwó. ya tètè lọ kájú kò mẹ́. Ayé ń rọ̀ ni àwọn ilé mọ́kù ni bàbá. àṣẹ Ọlọ́run ni. Àṣẹ Ọlọ́run ni. ẹ má débẹ̀. Ẹ má débẹ̀. وأحل لكم وأحل لكم ما وراء ذلكم أن تبتغوا بأموالكم. ما بس محصنين غير مسافحين. محسنين غير مسافحين. فما استمتعتم به منهن فآتوهن أجورهن فريضة ولا جناح عليكم فيما تراضيتم به من بعد الفريضة إن الله كان عليما حكيما. بارك الله فيك.
وأحل لكم ما وراء ذلكم. وأحل لكم ما وراء ذلكم. Ọlọ́run ti pa yín láṣẹ. Ọlọ́run ti pa yín láṣẹ. Àwọn don'ts Ọlọ́run. Àwọn do not do. Àwọn tọ́lọ́run ní ọmọ ṣe má ṣe. Do not do. Ìtọ́lọ́run ní o má ṣe. Ìtọ́lọ́run ní ọmọ ṣe. Má ṣe. Má ṣe. Àṣẹ ni. Àṣẹ ni. Ọlọ́run wá ní lẹ́yìn eléyìí o. Lẹ́yìn eléyìí o. Gbogbo nǹkan yòówù tó bá wá wù yín. Gbogbo nǹkan yòówù tó bá wù yín. Ẹ̀fẹ́. أو تبتغوا بأموالكم محسنين غير مسافحين. Ẹ̀rí ìtẹ́fẹ́ ṣe yìí. Ìbá àṣẹrúbìnrin ni. Ìbá àṣẹ pé ẹni tí èṣẹrú ni. Ọlọ́run ní ẹ fẹ́ pẹ̀lú dúkìá yín. Ẹ̀náwó yín lé lórí kẹfífẹ́ fa'áì. فما استمتعتم به منهن فآتوهن أجورهن فريضة. Kó tó di pé ẹ fẹ́ obìnrin yìí. Bàbá ní kó tó di pé ẹ fẹ́ obìnrin yìí, Ọlọ́run ní kó tó di pé ẹ fẹ́. Owó sàdáàkì rẹ̀. Owó sàdáàkì rẹ̀. Ẹ fún. Inú owó rẹ̀ náà ni ó ná. Inú owó tẹ̀ tó fẹ́fẹ́ náà ni ó ná. Ọ̀rọ̀ èèyàn sì ní pé kò fowó òun fẹ́. Bẹ́ẹ̀ fẹ́nu òbí fẹ́ òfun. Owó òfẹ́. Lọ́dọ̀ àwọn Haúsá. Béèyàn bá fẹ́ fẹ́ ọmọ Haúsá. Ògèdè pé ó bá sọ̀rọ̀. Ó sì lóhùn gbà fún wọn. Èmi ti fẹ́ kan nú wọn. Mo sì ti mọ ìwà wọn. Ẹni kan bẹ wọ́n ń pè ní Tóṣè. Lédè Haúsá. Ògèdè pé ẹjọ́ sọ̀rọ̀ pọ̀. Ó sì gbà fún ọ pé òun ó fi ọ. Dandan lówó orí. Túláàsì lásán òbúra. Dúkìá rẹ̀, owó rẹ̀, ó fún. Tó bá gba owó yìí lọ́wọ́ rẹ̀, kò sẹ́lòmíì tí ó tó gbà tiẹ̀. Kìí ṣowó ìfẹ́ǹfẹ́ nù. Ògèdè pé mo bá sọ̀rọ̀. Ó sì gbà. Àwọn òbí ẹ̀, àwọn òbí ọmọbìnrin Haúsá yìí, àwọn ni ọmọbìnrin yìí ó lọ sọ fáwọn bàbá rẹ̀. Ọmọbìnrin á lọ sọ fún bàbá rẹ̀ àbí ẹ̀. Mo ti rẹ́ni tó fẹ́ fẹ́ mi. Ó sì wù mí. Èmi náà fẹ́ fẹ́. Káwọn òbí rẹ̀ ó tó sọ pé lọ mú tọ̀hún wá. Àwọn òbí ó tẹ̀tẹ̀ wá sọ bí ó yá lọ mú tọ̀hún wá. Ṣé pé ó ti ná owó ìfẹ́? Ó ti ná owó ìfẹ́. Fún ọmọ òun. Wọ́n máa nì. Èyí tó ṣe òun. Láàrin àwọn méjèèjì lọ́wọ́. Táwọn òbí náà bá wá, wọ́n ní ó lọ pé ọmọ rẹ̀ bóńtọ̀ ń bá dọ́dọ̀ wọn. Amúrùpáwà náà máa ṣe ń lọrin ní. Yóò lọ kí wọ́n sọ fún pé kó pè wá. Tó bá lọ kí àwọn òbí, yóò fún àwọn náà. Kì í ṣowó tó ní láárí. Yóò fún wọn ní nǹkan kan.
wọ́n gàgà. táwọn náà fi dé wípé àfaramọ́. Àfaramọ́. wọ́n lè wá dájọ́ wípé ńgbà báyìí. Ńgbà báyìí. làwọn ò fi fún ọ. Làwọn fi fún ọ. omi ń sì ń bẹ. Omi sì ń bẹ. tó ṣe pé bọ́lọ́hún bá dá bàbá rẹ̀ lábọ̀rọ̀. Tí Ọlọ́run bá dá bàbá rẹ̀ lábọ̀rọ̀. tó sì lẹ́sìn. Tó sì lẹ́sìn. tó bá ti gbọ́ yí pé òun fẹ́ ọmọ ọ̀hún. Bàbá ti gbọ́ pé ọ̀fẹ́ ọmọ ọ̀hún. yóò sọ fún ọ owó ha kò ní ìdìpọ̀ ọ̀nàkọ́bọ̀. Ó lè ní nọ́kọ́bọ̀. kí ló kọ rẹ̀. Kí ló kọ rẹ̀. tó dákọ̀ ara rẹ̀. Tó dákọ̀ rẹ̀. tó sọ pé ó jẹ Gabriel. Tó ní Gabriel ni ọ. tó jẹ Jonathan. Jẹ Jonathan tó jẹ Gabriel tó jẹ Jonathan. Ẹgbẹ́ Musa lọ jẹ́. Musa ló ń jẹ. Mustapha. àbí Mustapha. tó bá gbọ́ owó kọ̀ ọ̀hún. Ọba tí wọ́n á gbọ́ bọ̀ ni. ìpè mùsùlùmí ẹgbẹ́ mi lélẹ̀. Mùsùlùmí ẹgbẹ́ mi lélẹ́yìí. bí bàbá bá ti fara mọ́. Tí bàbá bá ti fara mọ́. lójú ẹsẹ̀ ni ó sọ fún un. wípé mo fi fún ọ. Ó fi fún ọ. Ọkọ ìyàwó ti dé. ọ̀kan náà àwọn ìyàwó mi. Bàbá ní ọ̀kan náà àwọn ìyá wa tó jẹ́ ìyàwó àwọn. bá a ti ṣe fẹ́ ra wa nù. Wọ́n ní bá a ti ṣe fẹ́ ra wa nù. ọmọ ọba múbì ni. Wọ́n ní ọmọ ọba múbì ni wọ́n. a lọ. Wọ́n láwọn lọ. gbogbo ohun tí à ń bẹ tí wọ́n máa béèrè. Gbogbo táwọn máa béèrè. bàbá yìí ò béèrè kankan. Bàbá náà béèrè kankan lọ́wọ́ àwọn bàbá. ó kàn sọ yìí pé mo mọ bàbá tó bí ẹni. Wọ́n ní àwọn ọmọ bàbá tó bí ẹni yìí òun mọ bàbá àlẹ́jẹ́ àgbà táwọn olóhùn náà náà mọ̀. bàbá wa lẹ́yìn. Olóhùn mọ bàbá àlẹ́jẹ́ àgbà. pé òun ṣe bí òní lọrin. Òun ṣe bí òní lọrin. òkìkí bàbá yìí sì gba gbogbo rẹ̀. Òkìkí àbáyé sì gba gbogbo lẹ̀. ògèdè pẹ́ ni ọlọ́run ni o. Ògèdè pẹ́ ni ọlọ́run ni. tí ọmọ yìí sì jáde láàyè. Àwọn ti délé àti dọ́gba ìyàwó jẹ́ náà. níjọ́ Jímọ̀ tí ń fọkàn sí. ọkà bàbà. Ọkà bàbà. yangan. Yangan wọ́n wà Amẹ́ríkà o. ẹ̀wà. Ẹ̀wà. Ṣé àwọn ọmọ lè gbọ́ lọ́hùn? orí àmọ́. Orí àmọ́. fún yín. Fún yín. kẹ́ ẹ tó sóore mí fún. Kẹ́ ẹ tó sóore mí fún. min ba'di faridati. in tó jẹ́ ọ̀ranyàn. Tó jẹ́ ọ̀ranyàn. tọ́lọ̀ ń pa wá láṣẹ pé ká ṣe. Tọ́lọ̀ ń pa wá láṣẹ ká ṣe. owó Bẹ́ẹ̀ ìfẹ́ǹfẹ́. o gbọ́dọ̀ ṣe dandan ni. tó láti lè yí wo. tó o bá mú yìí òun kó o bẹ́ gbogbo ìnáwó pẹ́ẹ́pẹ́ẹ́pẹ́ tó bá kù. Ìjọba tuntun náà. ṣe é fún un. Ṣé gómi lè rẹ níbọ̀ mọ́? kó o jẹ́ kó rí kókèrè rí o fi lè fapó. Kéré rẹ fi fapó. gbogbo bó bá ti ṣe lè fẹ́ràn rẹ tó. Gbogbo bá ṣe wulé fẹ́ràn rẹ tó. ní tó o bá ṣe fún un lẹ́yìn owó ọ̀ranyàn yìí. Nígbà bá ṣe fún un lẹ́yìn owó ọ̀ranyàn fẹ́ẹ̀fẹ́ yìí. yóò tún ràn ọ́ lọ́wọ́ kí fẹ́ẹ̀rí ó fi Yóò lè tún jẹ́ kí bẹ́ẹ̀ yóò fẹsẹ̀ múlẹ̀ sí nínú ọkàn rẹ̀. inna Allaha kana aliman hakima. إن الله كان عليما حكيما إن الله كان عليما حكيما. gbogbo ohun tó o ṣe yìí. Gbogbo ohun tó ṣe yìí pátá. Ọlọ́run nímọ̀ ń pa ẹ̀ o. Ó nímọ̀ ń pa ẹ̀. kì í sì ṣe pé ó nímọ̀ ń pa rẹ̀ lásán. Lásán kọ́. Ọlọ́run gan-an fún rẹ̀ ọba ọ̀jọ̀gbọ́n ni. إن الله كان عليما حكيما إن الله كان عليما حكيما. ó wu ẹnu. Mẹ́lò wu ẹnu. kó jẹ ẹran kó pẹ́. Kó jẹ ẹran kó pẹ́. àmọ́ òǹfà ọ̀nà ọ̀fun. Wọ́n wá ní òǹfà kan wá ń bẹ nínú ọ̀nà ọ̀fun lọ́wọ́lọ́wọ́. kò ní gbà fún un bẹ́ẹ̀. Kò ní gbà fún bẹ́ẹ̀ pé ọba ti rán tán bẹ́ẹ̀ pé yòókù ọ̀sọ̀ kalẹ̀ ní. àdéhùn tí mo sì ṣe. Bàbá aládé ò dáwọn ṣe.
a ti kọjá àdéhùn. Mẹ́lá ti kọjá àdéhùn. Aago 6 ti kọjá ìṣẹ́jú 11. Oní 6 ti kọjá ìṣẹ́jú 11. 6 sì ló yẹ ká tó ká. Bàbá ní 6 ló sì yẹ ká dìde. Ibi tá a bá dé yìí. Ibi tá a bá dé yìí. Ẹ fi oríjì mí. Bàbá ní ẹ má bínú. Bó bá di lọ́la. Lọ́tọ́ bá di lọ́la. Àyà tó tẹ̀lé. Àyà tó tẹ̀lé. Ó ní nǹkan kan tóun náà gbé wá. Ó ní nǹkan kan tóun náà gbé wá. Ó sì sọ pọ̀ mọ́ àyà àtàkọ́kọ́. Ó sì sọ pọ̀ mọ́tà àkọ́kọ́ mọ́kànjú lọ lé o. A máa gbọ́ gbogbo ẹ̀. A máa gbọ́ gbogbo ẹ̀ o. Àfáà wa paná. Ẹwà ìsìlámù wọn fẹ́ kálẹ̀ o. Ọlọ́run ló dá ọ bẹ́ẹ̀. Bẹ́ẹ̀ ni. Ó sì bá ìyọ́nú Ọlọ́run pàdé. Dákun. Mo fẹ́ kó o bá àwọn àjàmá sọ̀rọ̀. Má wàá jó pẹ́. Tó bá wá pẹ́ ìwọ ló lè bí ẹ̀. Àmín. Owó àwọn bàbá ti dé bẹ́ẹ̀ tí owó bàbá wa ìmáàmù Màsíkánà ti dé bẹ́ẹ̀. Ẹni tí yóò bá dé bẹ́ẹ̀ náà ẹ̀dàkùn tó rọ́pò ìrọ̀lọ́pàá ẹ̀yà kí fáwọn bàbá tó rà tó kún dáadáa ní ìjà tara kí. Bismillahir Rahmanir Rahim. Inna a'tainaka al-kawthar fasalli li rabbika wanhar inna shani'aka huwal abtar. Bàbá wa Lágbàjì, bàbá wa Débísí, bàbá tó ìyá wọn ti dé bẹ́ẹ̀, bàbá wa Débísí náà ti kọ́kọ́ tẹ̀lé yìí. Gbogbo àwọn jàmáà ọlọ́wọ́ jà sórí rí o. Lẹ́kùn àdábí ara ọlọ́pàá sí fún àwọn bàbá. Ọlọ́run wọlé àwọn ọ̀dọ́ wọlé tó dé lónìí náà.